Godswill Akpabio àti Yahaya Bello fẹ́ pa mí o, Natasha Akpoti pariwo. Obìnrin tó ń ṣojú àárín gbùngbùn Kogi ìyẹn Kogi Central tí olórí ilé-ìgbìmọ̀ asòfin ilé wa Godswill Akpabio ti jáwé gbélé ẹ̀ fún, tí Natasha sì sọ pé Godswill Akpabio dẹ́yẹ sí òun nítorí pé ó dẹnu ìfẹ́ kọ́ ohun tí òun kò gbà, tí ọ̀rọ̀ náà sì di iṣu atayanyan láàrin wọn, èyí tí ó fa kí ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa kó jáwé gbélé ẹ̀ fún Natasha. Obìnrin ọmọ ilé-ìgbìmọ̀ asòfin náà sì sọ pariwo síta pé Akpabio àti gómìnà nípínlẹ̀ Kogi tẹ́lẹ̀ rí Yahaya Bello fẹ́ pa òun. Obìnrin náà sọ̀rọ̀ yìí nígbà tí ó lọ sí ìlú rẹ̀ láti pàdé àwọn tí ó ń ṣojú fún, tó sì tẹ̀síwájú náà rẹ̀ wípé Godswill Akpabio fẹ́ kí wọ́n lé òun kúrò nílé ìgbìmọ̀ asòfin àti pé wọ́n fẹ́ kí wọ́n pa òun kí ó bá wá lè dàbí wípé àwọn aráàlú ló pa òun, èyí tí ó mú kí òun fi ọ̀rọ̀ náà tó ọlọ́pàá létí. Aṣòfin náà sọ pé òun kò kí ń ṣe ọmọ àlè, ọmọ ọkọ lòun, òun kò sì bẹ̀rù ohunkóhun tàbí ẹnikẹ́ni, àti wípé ọmọ ìbìrà lòun, ilẹ̀ bàbá òun lòun wà yìí. Látàrí bí ìjọba ìpínlẹ̀ Kogi ṣe ní kí kálukú kó gbélé ẹ̀ kí wọ́n ṣe ìpàdé pẹ̀lú ẹnikẹ́ni, ṣùgbọ́n tí àwọn ọmọ bíbí àti olùgbé Kogi tú yáyà síta láti pàdé aṣòfin Natasha Akpoti